Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoops.com, www.bedumagazine.com, phone 077 930 017688. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoops.com, www.bedumagazine.com, phone 077 930 017688. DJ Casey. Remember, I almost said it. Keep on watching the page. I have to go. I'm going live now. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoops.com, www.bedumagazine.com, phone 077 930 017688. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoops.com, www.bedumagazine.com, phone 077 930 017688. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. lágbàlagbà wípé a kú Sunday ní bẹ́ẹ̀ ni a kú ìsinmi èní àdẹ̀kù ìpalẹ̀mọ́ ọdún Christmas lágbára Ọlọ́run Olúwa jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé àti ní ààyè ìdẹ̀ra mo kí gbogbo wa nínú ilé níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi tẹ́ ti ń wò mí wípé ẹ̀ka alẹ́ ẹkú àtàárọ̀ lẹ́ni láti lè ṣọwá ìbílẹ̀ rédíò TV níbẹ̀ náà lẹ ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá pẹ̀lú mi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ìyá Ìbàdàn yín náà ni nílé iṣẹ́ wa náà lẹ ti ń gbọ́ wa live and direct náà lẹ ń gbọ́ wa tẹ̀lé ń wò wá ẹ láǹfààní láti máa gbọ́ wa lórí rédíò wa tàbí kẹ́ máa wò wá lórí TV stream wa lórí Facebook ìbílẹ̀ rédíò tiwantiwa tàbí lórí page wa ìbílẹ̀ rédíò and television náà lẹ ti máa gbọ́ wa tẹ̀ ti máa wò wá mo kí gbogbo yín lọ́kùnrin lọ́mọdé àti àgbàlagbà pé ẹ̀ka alẹ́ ẹ̀ka àárọ̀ ẹ̀ka àsán níbikíbi tẹ́ ẹ bá wà ẹ rí i pé eléyìí ẹ ti máa wò wípé ìyá Ìbàdàn kí ló tún dé kó ba lè dá náà ni ẹ ṣáà ti mọ̀ pé lára náà la máa mú wa fún yín gbogbo nǹkan tó bá ti jẹ́ wípé amúlùúdùn
tó ń ṣèlú lóore tó lè ṣèlú láǹfààní tàbí tí àwa èèyàn wa náà rèé tí a lè rí àǹfààní jẹ níbẹ̀ ó dàbí gbogbo nǹkan tá a máa mú wá fún yín ní òrèkóòrè ní gbogbo ìgbà tá a kì í jẹ́ kí etí yín kó di sí kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ àgbéka yín mọ́lé lẹ́nìí ní Kàsàgbà níbikíbi tẹ́ ẹ bá wà mọ́ kí gbogbo yín wípé ẹ̀ṣẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nìí ẹ wá nǹkan fìdílé kẹfìdílé nǹkan kájọ gbádùn nǹkan tí mo mú wá fún wa lẹ́nìí pẹ̀lú àwọn àlejò mi lórí ètò tẹ́yìn náà bá ti ń wo apá ọ̀tún mi níbí yìí ẹ ti máa wò wípé àwọn handsome man and handsome woman beautiful woman àwọn ló wà lórí ètò pẹ̀lú mi ẹ má ti jẹ́ kí n já yín sí ẹ sì máa bá mi bọ̀ ná ẹ àtijọ́ máa gbádùn ara wa jọba ní orí ètò yìí àwọn bàbá mi wọ́n wà pẹ̀lú mi ń bì báyìí bàbá mi ọ̀nkú mi ẹ̀gbọ́n mi wọ́n wà ní kàlẹ́ńbì yìí pẹ̀lú olórí ẹ mọ̀ pé a gbọ́dọ̀ rí ọba ká má rí olórí ẹ̀ tàbá ti rọ́ba àárò olórí ẹ ọba tí ọba ti lólórí ọkùn tí ẹ káàtó nìyẹn pẹ̀lú olórí wọ́n wà pẹ̀lú mi ní orí ètò fún tòní fún àǹfààní gbogbo ẹ̀yin ará ilé náà ni mo tún ṣe gbèdé lẹ́nìí fún àǹfààní yín àwọn àlejò mi wọ́n wà lórí ètò pẹ̀lú mi níbí yìí lẹ́nìí dábì mi ẹ mà ká lẹ́sà ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀dẹ̀kú iṣẹ́ ìlú náà ọjọ́ kan pẹ̀lú Ọlọ́run á máa sọ agbára dọ̀tún o á máa fún yín ṣe. ọjọ́ kan pẹ̀lú ìjọ mẹ́rin. bẹ́ẹ̀ náà ni mo kí ìyáàfin mi ẹ̀rí kójú wọn kódà ojú wọn gún régé ó rẹwà ó dùn ún wò mo rò pé iṣẹ́ owó dádì mi náà nìyẹn. ẹ bá mi kí gbogbo àwọn aráalé ẹ káàbọ̀ mà ṣe dáadáa lẹ́dẹ́. ẹ kálẹ́ o. ẹ pẹ̀lẹ́ mà àkú ìsinmi èní Ọlọ́run á fún wa ní ìsinmi ayọ̀. màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀rí dájì mi ọ̀nkú mi níbí yìí kan kọ́ bá mi kí gbogbo àwọn aráalé kí gbogbo àwọn aráalé kọ́ mọ̀ yín torí mo mọ̀ pé òdu ni yẹn kì í ṣàìmọ̀ fọlọ́kọ kódà nígbà tẹ́ bá dárúkọ mọ̀ wọ́n wà ìdájì yẹn ni àwọn ẹni tó wà lórí ètò ẹ bá mi kí gbogbo àwọn aráalé kẹ̀dẹ̀ bá mi dárúkọ yín fún wọn. ṣe ẹkúlé ni màá kí wọn. bẹ́ẹ̀ni ẹkúlé ni. ẹkúlé ara àlẹ o káàbọ̀ padà sórí ètò yìí o orúkọ tèmi ni Olúmídé Ọlẹ́dèyí èké Olúgbẹ̀dù. Olúgbẹ̀dù gbẹ̀dù yẹn ó ní nǹkan kan tó ń mú dání tó jẹ́ pé táwọn èèyàn bá ti gbọ́ báyìí padà wọ́n á ti mọ̀ pé ẹni táwọn wí rèé. àwa ní àṣẹ alámòjútó àti olùdarí Ìgbẹ̀dù magazine ẹ má bínú Yorùbá yìí. bẹ́ẹ̀ ni ẹ má wọlé àwọn akọyin já a máa fún yín Yorùbá díẹ̀díẹ̀. ó náà lẹ ti gbọ́ ẹ̀yin tèmi gangan nínú ilé ẹ̀ṣá àtìmọ̀ bàbá mi sọ́wọ́ à ń bì yìí àwọn náà ni Olúgbẹ̀dù Gbẹ̀dù magazine ẹni tí ẹ ti mọ̀ bí ẹni mowó ni wọ́n òdú ni wọ́n kì í ṣàìmọ̀ fọlọ́kọ ní pé ká kọ ìwé ká gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn jáde àwọn nǹkan tó ń lọ nílùú àwọn ìnáwó ayẹyẹ lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ òṣèlú bó bá ti ń lọ láwùjọ wa gbogbo ẹ̀ pátápátá tẹ́ bá ti rí àwọn bàbá mi Gbẹ̀dù yìí ẹ ti mọ̀ wípé magazine wọn tẹ́ bá ti ń kà báyìí gbogbo nǹkan tó ń lọ nílùú pátá náà lè máa rí bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ olówó tó fi dé mẹ̀kúnnù tó fi dé tálíkà ọlọ́rọ̀ gbogbo ẹ̀ pátá náà ni wọ́n ń gbé jáde fún wa tá a fi ń mọ̀ nǹkan tó ń lọ nílùú àwọn náà ní àlejò mi tí ẹ ti gbóhùn wọn ráńpẹ́ ní orí ètò yìí máa lọ sọ́dọ̀ olórí mi ẹ̀ṣẹ́ ìyá mi ẹ̀kúnrin ẹ̀ka àbọ̀mà fún àwọn tó ń gbọ́ yín nínú ilé ẹ bá mi kí àwọn aráalé kẹ̀dẹ̀ bá mi dárúkọ yín fún wọn. orúkọ tèmi ni Olúwaníkẹ́ Gbẹ̀dù. ọ̀nà àlẹ́ ti gbọ́ yìí Olúwaníkẹ́ aya Gbẹ̀dù mo lẹ́wọ̀n báyìí náà máa ń kọ ẹ̀yin náà máa ń wà lára àwọn tó ń kọ magazine yìí àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. tó ẹ ṣeun bàbá mi tí wọ́n lọ sọ́dọ̀ bàbá mi tí a bá ń sọ̀rọ̀ nípa kíkọ ìwé pé ká gbé magazine jáde ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ pé láàrin olówó ni nílùú láwùjọ káàkiri táwọn èèyàn fi mọ̀ yín títí dèní tí a bá wò ó ti tún bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ kákọ ìwé magazine jáde yìí. To be honest with you a ti wà lẹ́nu ẹ̀ ọjọ́ tó ti pẹ́ because látìgbà tí mo ti wà kékeré ni mo ti máa ń lọ ṣe holiday job ní National Concord àwọn tó bá mọ Concord ní Nàìjíríà. Concord láyé ìgbà yẹn. so ìgbà yẹn ni mo ti ní interest sí irú nǹkan báyìí so nígbà tí mo dẹ̀ wá dé ìlú yìí a bẹ̀rẹ̀ ní 2005
so 2005 sọ̀rọ̀ bíi 13 years nísìnyí. ọgbọ̀gbọ̀n ládágbẹ̀dù magazine sílẹ̀ tàbí sí bá wọn fà láti gbà yẹn ọlọ́dẹ ìgbà ògo láti gbà yẹn a ò pàdé rí pàṣẹ lọ náà là ń lọ sókè ọlọ́run nìkan wà lọ sílẹ̀. tó ẹ ṣeun bàbá mi pé tá a bá ní ká wò ó láti kékeré náà lẹ ti wà nídìí iṣẹ́ yìí àmọ́ tẹ́ ti dálẹ̀ nílùú òyìnbó yìí ó ti pọ̀ ọmọ ọdún ó ti pé 13 years báyìí torí pé ọmọ tó pé 13 years gan á ti máa múra àti parí secondary school pé ọjọ́ ti pẹ́ àmọ́ nípa ìwé kíkọ yìí ǹjẹ́ ó ti máa tó bí mélòó bóyá tẹ́ ti gbé jáde ní magazine yẹn bóyá tẹ́ ti kọ tẹ́ ti gbé jáde nípa àwọn èèyàn tẹ́ tó ti feature nínú magazine yẹn. bá ní mo lè kà á mo máa ṣe padà lórí lọ́ọ̀kà yìí because nígbà tá a kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ṣe rántí pé pépà òun là á kọ́ tàǹgbà yẹn nígbà tó yá a bọ́ sí online àtúnṣe online so tí máa ní kí n ka pépà pẹ̀lú gbogbo àti máa bí 50 tí mo ti gbé jáde lẹ́yìn yẹn àtẹ̀tùwá gbé tuntun kan jáde sí ìjà pé o ní láti pariwo ìwọ nìkan ló ní gbogbo ẹ̀ látòkèdélẹ̀ jẹ́ pé fúnra ẹnìkan tó bá fẹ́ ṣe patí àbọ̀ fẹ́ ṣe ìnáwó tó fẹ́ ṣe nǹkan kan tó mú inú dídùn wá ìwọ nìkan ló mọ̀ wà nínú ẹ̀ ìwà tó fámìlì ẹ̀ tó wá síbẹ̀ so a máa ṣe fún wọn nìkan kìlẹ̀ ṣe pé péjì kan àbí péjì méjì a máa ṣe 50 àbí 100 pages irú yẹn ń sìn àti ṣe bí 10 kọjá in the past 2 years. lẹ́yìn tó jẹ́ pé tẹ́lẹ̀ ìtẹ́ máa ń ṣe tó jẹ́ pé ó lè jẹ́ ọba máa wà lákọ̀ọ́kọ́ olóṣèlú máa wà lẹ́ẹ̀kejì àwọn tó jẹ́ bí oníchọ́ọ̀chì bẹ́ẹ̀ lóríṣiríṣi tó máa wà bẹ́ẹ̀ ìsìn tí ọba fẹ́ pé mo fẹ́ ṣènáwó sì ti máa sọ pé òkè o Gbẹ̀du magazine mo fẹ́ kẹ́ ẹ wá o magazine yóò èmi nìkan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún pẹ̀lú gbogbo ẹbí àti àwọn àlejò mi. àti ṣe ẹ̀ sì bí 10 tí wọ́n ń tà a ṣe bẹ̀rẹ̀ ní last year ni but between last year since we have done up to between 10 and 15 politicians then we still have more people àwọn èèyàn tó ṣe ní ìwà tó ń béèrè fún so ó make it easier fún wa because nígbà tá à ń ṣe tá à ń ṣe tẹ́tẹ́lẹ̀ a máa struggle láti máa tà kiri a máa kó owó sórí ẹ̀ but eléyìí ó rọrùn kò fún wa ní problem Gbẹ̀du magazine lájọta ti dálẹ̀ a máa ń wá ọ̀nà tó wà easier fún wa láti rìn síwájú ni torí ti máa sọ lédè yìí ọlọ́run ló gbé adébítà dé yìí kìlẹ̀ ń ṣe nígbà tá a máa bẹ̀rẹ̀ tí máa ní mo sọ pé tí máa ṣàlàyé mi pé ó bí 50 magazines ló wà lára nígbà yẹn bọ́tà bá káwọn sí alátẹ̀lẹ̀ rí méjì nù wọ́n mọ́ Gbẹ̀du magazine ṣe ń lọ ọlọ́run ṣe fún wa ní agbára kìí ṣagbára wa náà ọlọ́run fún wa ní agbára ó dẹ̀ fún wa ní ìmọ̀ kún ìmọ̀ láti lọ sí the next láti bá the next generation mo má bìí kí mò ń sọ ìbò díẹ̀ ẹlòmíìtẹ̀ má wọrí ẹlòmíìtẹ̀ má wọrí fàlẹ̀ ìdíbíkọ̀ láti àìná ẹlòmíìtẹ̀ má wọrí má wọrí ẹlòmíìtẹ̀ papọ̀ ẹ ṣé gan ni mo dúpẹ́ ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì máa ń wà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣènáwó tẹ́nìkan bá introduce wọn bóyá bíi kí olórí fẹ́ ṣe bọ́sì kí wọ́n ní olórí mo máa fẹ́ introduce èyí náà ṣe gbá máa sí jẹ́ pé ẹlòmíràn òun kẹ́ ní nǹkan tó jẹ́ pé àwọn olówó la máa ń rí ń bẹ̀ bíi kára àwọn èèyàn ńláńlá ń bẹ̀ ìjẹ́ táwọn tó jẹ́ bóyá bíi mẹ̀kúnnù náà tó jẹ́ pé kì í ṣe pé bóyá wọ́n já àwọn èèyàn ńláńlá torí pé púpọ̀ nínú àwọn èèyàn máa ń fọkàn sí wípé olówó nìkan ló lè gbé sínú magazine jáde torí pàtàwà náà wà kéékèèké tá a wà ní tabari magazine ṣe la máa yiri ò bẹ́ẹ̀ ẹwà àwọn olówó ẹmọ láyé àwọn ìyá tó ń taṣọ ńlá ìjà yẹn sẹ́pọ̀ máa wà ń bẹ̀ àmọ́ nísìnyí ǹjẹ́ àwọn tó jẹ́ wípé kì í ṣe pé bóyá wọ́n jẹ́ ọlọ́rọ̀ púpọ̀ bóyá àwọn náà kàn wò wípé àwọn náà kàn tiẹ̀ fẹ́ káwọn náà tiẹ̀ jáde ǹjẹ́ irú wọn náà tí wọ́n bá pè yín ǹjẹ́ ó ní àwọn ètò tẹ́ lè ṣe fún wọn tó jẹ́ pé ó lè bá level tiwọn náà tó lè bá wọn. ẹ ṣe gan àti mi ṣe rọrọ tẹsán ọ̀rọ̀ pàtàkì ni ara pàtàkì dá kékeré ẹlẹfọn èèyàn nìyẹn ṣẹrí àti bọba ṣe àti bájòyè ṣe àti bólówó ṣe àwa náà a wà láàrin àwọn títí wa jẹ pé àgbẹ̀ Ọlọ́run afẹ́fọ́ wọn náà jáde kọ́ jáde nípò àgbà káyé rí wọn kó má jẹ́ pé olówó nìkan lórí ìtúrẹ́ la ṣe ṣe ìta ṣe ń sìn yẹn ẹ lè ṣe 50 pages jẹ́ pé we will work it out with you tó lè má jù bí £1,000 lọ and láàrin ìrìn àti £1,000 àbẹ̀ni tó bá ní pé tiẹ̀ àwọn ọ̀tàrẹ ní ìmọ̀ bá ṣe lè sọ £1,000 ṣe owó ńlá tó yẹ kí ẹni tó fẹ́ ṣe ìnáwó tó lè máa rójú lé lórí
ṣé kò yé yín because ẹ mọ̀ pé àwọn àkọ́kọ́ fẹ́ ṣèlọ́wọ́ next week sí all wa is more than 5,000. ṣé kò yé yín so ibi tá a lè ti fẹ́ ṣe nǹkan yẹn àwọn ẹlòmíì wà tó ń gba ẹ̀ tó wọ́n jù yẹn lọ so we now come down pé let's say okay under 1,000 pounds a lè polówó wọn náà kí o gba ayé rí ẹ káyé rí nǹkan tó ń ṣe kí inú ẹ dùn àbá àṣẹ ń bólówó ṣe là ń bá mẹ̀kúnnù ṣe mí mọ wọn tẹ̀ pẹ̀lú lówó àwọn olówó èèyàn ní wọn fi kọ́ olówó tẹ̀ pẹ̀lú lówó yẹn lábá déwájú wọn ìtàn fojú wa rí mẹ̀kúnnù kò ti dákọ̀ ẹ̀ because tẹ́fà lọ bá mílíọ̀nì àti mílíọ̀nì bá fẹ́ náwó mílíọ̀n fún wa a máa kọ̀wé máa sùn wa ṣé kò yé but àwọn mẹ̀kúnnù tí àwa tó lọ ń gbàdúrà tá a bá papọ̀ ẹ̀ gbọ́gbọ́ ẹ máa gbàdúrà ẹ máa láìkì bó ṣe rí ṣé kò yé yín ìtorí ẹ̀ la ṣe sọ pé òkè ìṣẹ́lì tí bísíǹsì ti máa lọ́sọ̀dọ̀ olówó nìkan ẹ jẹ́ ká ṣe àwọn kéékèèké yìí àwọn kéékèèké yìí náà ẹ lè àwọn atọ́lọ́hún táwọn ọjọ́ olówó wọ́n lè kù sílé ẹ̀kọ́ náà lọ opportunity láti ṣe one or two things. tí òun náà lẹ ti ń gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi nínú ilé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ronú bí mo ṣe sọ yìí tó jẹ́ pé wọ́n máa wù wọ́n láti sọ pé káwọn náà ti ẹlòmíì fẹ́ ṣe birthday fọ́mọ ẹ̀ ẹlòmíì kan fẹ́ ṣe birthday fún rẹ̀ pé mo dẹ̀ láàgì bọ́n ṣe picture lágbẹ́dá nínú magazine yẹn o and I want to be on that magazine but òun rò pé òun ò mọ iye owó tó lè jẹ́ òun náà lẹ ti ń gbọ́ sí i kì í ṣe kó dìgbà tí èèyàn bá lówó rẹpẹtẹ àbí pé bóyá àìrú wa kọ́nà wá ń bẹ̀ irọ́ o ẹ ti gbọ́ nǹkan tí Gbẹ̀du magazine kan tó ń sọ ń sìn wípé àwọn tún ti fi àǹfààní sílẹ̀ fún àwa tó jẹ́ pé a jẹ́ mẹ̀kúnnù bíi tiwa báyìí tó jẹ́ pé táwa náà bá fẹ́ ṣènáwó a fẹ́ ṣe ọjọ́ ìbí ni a fẹ́ ṣe ìkórè àjọ̀dún ní church ni a fẹ́ ṣe àwọn míì gan wọ́n máa ń ṣe retirement tó bá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tí wọ́n rò ókè àwọn like magazine báwọn gbé káwọn máa rí wò kò sí nǹkan téèyàn fẹ́ ṣe níbi ayẹyẹ bóyá burial ni ẹ fẹ́ ṣòkú àgbà ni ní iye ìgbà tí wọ́n jẹ́ wípé ẹ ti wò pé kódà bó jẹ́ bóyá péèjì méjì lágbára yín bá kápọ̀ kẹjọba àfi síbẹ̀ gbogbo ẹ̀ náà ló ti wà létò kì í ṣe pé owó ńlá tó ṣe gọbọi òun náà ni òun náà lẹ ti ń gbọ́ ẹ̀yin èèyàn mi nínú ilé yìí ẹ ṣe gan ni olórí mi ọ̀dọ̀ yín ni mò ń bọ̀ láti ìgbà tí mo lérò pé ìgbà tí ẹ máa pàdé dáadé ti pàdé wọn níbi iṣẹ́ magazine náà ni kí ni ìyàtẹ̀yìn gan fúnra yín kọ sí ṣe àgbẹ̀ ẹlòmíà máa wò pé kí ló dé tọkọ mi ò lọ ṣiṣẹ́ ń báǹkì ó jẹ́ báǹkà kan wà ní ìdí owó kó máa ṣe kínní kí ni reaction yín pẹ̀lú pé ẹni tó ń kọ magazine tó ń kọ̀wé tó ń ṣe kínní kí ni ẹ̀rí sí i. ní ayé ọkùnrin àti tòbìnrin ipa tá a kó nípa ayé ara wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ because téèyàn bá mí ìtèèyàn tó yẹ pé iṣẹ́ tó bá lọ́wọ́ ènìyàn lélẹ̀ tó yẹ pé iṣẹ́ yẹn èrò tó fi máa lọ sókè ló yẹ kó máa gbà kì í ṣe pé kó máa gbèrò pé àfiṣẹ́ yìí sílẹ̀ báwo ló ṣe máa ní kó fiṣẹ́ tó ti ń ṣe sílẹ̀ nǹkan tó bá lọ́wọ́ ènìyàn ẹjọ́ pawọ́pọ̀ kẹ́ lè gbéṣẹ́ ìdè next level tó yẹ kẹ́ gbédé àti day one tí mo ti mọ̀ tí mo dẹ̀ ti bá lẹ́nu iṣẹ́ lèmi ti support ẹ̀ all the way because wọ́n ní kéèyàn fọwọ́sowọ́ àjọwọ́sowọ́pọ̀ la fi ń gbẹ́rù dórí adẹ̀jọ́ ń fọwọ́sowọ́pọ̀ látìgbà tí mo ti mọ̀ ó dẹ̀ ń lọ sókè bá ṣe fẹ́ ọlọ́run ó ń bá wa tì síwájú bá ṣe fẹ́ ìlọsíwájú ọkọ ṣe pàtàkì ìlọsíwájú ìyàwó náà dẹ̀ ṣe pàtàkì a gbọ́dọ̀ ranra wa lọ́wọ́ ká lè achieve nǹkan tá a fẹ́ in life. àmọ́ pẹ̀lú iṣẹ́ wọn tó ń ṣe ẹ mọ̀ wípé ó máa gba ìlọ́tọ̀ obìnrin ẹ mọ̀ pé ó lè ṣe é sí káwọn ẹ mọ̀ pé àwọn màmá aláyé kọ́kọ́ jókòó pé bá mi wò bí pé Gbẹ̀du magazine fún mi fẹ́ kó wá cover kínní pẹ̀lú bó ṣe jẹ́ pé iṣẹ́ wọn yìí báwo ni ó ṣe rí ṣe kò affect yín àbí affect nílé. Kò affect anything at all because understanding no matter. Ó ń travel on his own láti lọ ṣe business. Tí mo dẹ̀ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ kò affect anything at all. Téèyàn bá ti mọrú iṣẹ́ tọkọ òun ṣe tí pé iṣẹ́ yìí 80% àwọn tó ń ṣiṣẹ́ fún obìnrin ni wọ́n. So kò affect anything in our relationship at all. Kò yọ nǹkan kan kúrò ń bẹ̀ because téèyàn bá ti lè trust ara èèyàn
tóbìnrin ò bá lè trust ọkọ ẹ̀ pé ọkọ mi ò lọ ṣe nǹkan báyìí kọ́kàn ẹ̀dẹ̀ balẹ̀ nínú ilé problem wà nínú relationship yẹn àtìgbà tí mo dẹ̀ ti mọ̀ kò sí any problem like that ní relationship wa trust ta fi ń gbé láti lẹ̀ and trust náà dẹ̀ ṣì wà ń bẹ̀ kò dẹ̀ sí nǹkan tó máa mú kúrò ń bẹ̀. àmín ẹ ṣeun gan ni ìyá mi ẹ ṣé mo dúpẹ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọkùnrin tó jẹ́ pé wọ́n wà nínú mídíà tàbí tó jẹ́ pé wọ́n wà ní entertainment field ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń sọ wípé ìyàwó àbílé ó máa affect iṣẹ́ wọn ẹ mọ̀ pé ní tó ti lọ látàárọ̀ ní ìsìn tó lọ láàárọ̀ tó lọ rìkọ́ọ̀dù tó ṣe gbá ẹgbẹ́ wá nǹkan kan ẹ mọ̀ pé obìnrin míì a máa wò pé kí ló ń ṣe káàkiri ìwọ tó yẹ kó lọ bí jẹ́ kó lọ kó kọ̀wé kó gbé kínílẹ̀ kó máa bọ̀ wá sílé àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí fún àǹfààní àwọn obìnrin tó wà nínú ilé táwọn ọkọ wọn náà wà nírú ipò báyìí tíṣẹ́ tó ń ṣe mo lérò pé ẹ̀yin náà rí ọgbọ́n kan méjì ẹ̀ máa mú dání bẹ̀ wípé trust ló ṣe pàtàkì nínú gbogbo nínú relationship tá a bá wà tàbí ẹni tá a bá ti ń bá rìnrìn àjò ẹ ṣeun ìyá mi lágbára ọlọ́ ilé yìí ò ní dàrú ẹ ṣe gan ni mo dúpẹ́ bàbá mi Gbẹ̀du mo tún padà bọ̀ wá sọ́dọ̀ yín tá a bá wò ó iṣẹ́ tẹ̀ ń ṣe yìí àwọn míì lè nífẹ̀ẹ́ sí kọ́ wò wípé bóyá àwọn náà lè kọ́ṣẹ́ ìṣàkóso Nàìjíríà tí kò sí nǹkan tí àwọn èèyàn kì í fẹ́ fojú sí ẹ wo ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ gan ní Nàìjíríà bàbá mi ló ń kọ́ fásitì máa ṣe graduation ìjẹ́ tí àwọn èèyàn bá nífẹ̀ẹ́ sí pé àwọn náà fẹ́ mọ ojútùú iṣẹ́ yìí pé bóyá in and out ẹ̀ tí wọ́n dẹ̀ wọ́n pé ta làwọn lè lọ bá tó lè táwọn sọ́nà tàbí táwọn lè dìde lẹ́yìn ọ̀ndà ẹ̀ ǹjẹ́ ẹ ní àǹfààní kankan bẹ́ẹ̀ bí opportunity kankan tó wà tẹ̀ fi sílẹ̀ fúnru àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. ẹ ṣe ní ọ̀sẹ̀ kan mi ò lè ṣe kí n má gbà tó kọ́ọ̀lù mẹ́wàá náà tó ń pè mí láti béèrè one or two things about media or magazine or about entertainment or anything. àǹfààní wà fẹ́ anybody tó bá mọ nọ́mbà tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ mi ò kì í ṣàjọ fẹ́ ni. àfún ilé ẹ̀ kì í gbowó lọ́wọ́ wọn. kì í gbowó lọ́wọ́ anybody ọ̀fẹ́ láàṣọ nǹkan tẹ́ máa ṣe yóò lè dí wa lọ́wọ́ ká má ṣe tá a má ṣe kò dí wa lọ́wọ́ ká má dìbò tá a má dé. àtúnṣe bá pè wá àtúnfàdúrà ràn yín lọ́wọ́ mistake táwa ṣe àwa tún sọ wípé mistake báyìí làwa ṣe lọ́jọ́ wájú o má ṣe mistake báyìí because media ti simple gan sí blogger pọ̀ lóríṣiríṣi so o ní láti go through the space táwa go through before you get there so to me it's just a simple thing for anybody to buy any time tó dẹ̀ ní time láti máa já kiri tíyàwó ẹ̀ bá ti gbà láyè láti máa fò kiri bí tèmi báyìí because kò easy. ṣáwọn obìnrin náà máa ń ṣe yàtọ̀ sí ọkùnrin nìkan. ọkùnrin náà ń ṣe ọmọ obìnrin tó ń ṣe tó yẹ pé iṣẹ́ títí wọn nìyẹn àwọn tún ní mọ́ máa lè jọ tún lẹ́sẹ̀ ju àwa lọ ṣé kò yẹ ìjọba kan tóbìnrin bá ń ṣe kò yàtọ̀ sí tọkùnrin bá ń ṣe nǹkan so àwọn méjì náà la ní ètò láti ṣe but kẹ́ẹ̀kọ́ mi ṣe pé ó mí ṣe pé ó get the bottoms right kó lè get priority right. ẹ̀yin èèyàn mi ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò mo ti rí gbogbo yín a lot of people wọ́n ti wà ní orí live tó ń gbọ́ wa tán dẹ̀ ń wò wá ẹ ṣé gan ni mo dúpẹ́ àlejò mi lórí ètò àwọn náà ni ẹ̀ ń wò yìí ẹni tẹ́ mọ̀ bí ẹni mowó náà ni tẹ́ bá ń gbọ́ Gbẹ̀du magazine ta ló wà ní ibẹ̀ wọ́n lẹ́nìkan ló wà lẹ́yìn orò tó rò fi ń ké ẹlòmíì àárí magazine àkà àpọ̀kò mẹ́ni tó ní tẹ́ bá ń gbọ́ aláṣẹ àti olùdarí ìyẹn the chairman and the CEO of Gbẹ̀du magazine àwọn náà lẹ́wọ̀n live and direct ní iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ ní ọlọ́kan ọ̀jọ̀kan pẹ̀lú olórin wọn àwọn náà ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí tí àwọn náà ti ń bá wa sọ̀rọ̀ ní àtàárọ̀ àjọṣepọ̀ wọn ló wà láàrin gbogbo ẹ̀yin bóyá àwọn tí ẹjọ́ ń ṣerú iṣẹ́ yìí ǹjẹ́ àjọṣepọ̀ tó dánmọ́rán ṣó wà láàrin yín. à ń bára wa jà ń bì ọ̀rẹ́ ní gbogbo wa bá ṣe wà bí ìsìn à ń lọ sáwọ́ọ̀dù ẹnìkan náà náà ló ṣe wọ́n lè invite wa àwa náà dẹ̀ máa ṣe pàtí wa ní next week a máa invite gbogbo wọn síbẹ̀ bàbá dẹ̀ ní òkè ìṣòro àpèrà wa a máa ń bèèrè àwọn léèrè à ń bára wa jà nǹkan sójú ọ̀run tẹ́lẹ̀ fò láì farapa so àjọṣe wa àtàwọn tó wà Nàìjíríà pàápàá torí tá a bá gẹ́ẹ̀tì story bíi nígbà mi àmà fi ránṣẹ́ sí wọn tó náà bá dẹ̀ rí nǹkan náà wọ́n fi ránṣẹ́ sáwa náà so kò sí nǹkan kan tó fà bí ìjà kí la fẹ́ jà fún
o ò lè dí mi lọ́wọ́ láti ṣoríire o ò lè dí mi lọ́wọ́ láti move forward so kò sọ̀rọ̀ ìjà ní gbogbo ẹ̀. tó ọlọ́run ọba àti bọ́ọ̀ bá ràn yín lọ́wọ́ Mariam Jones mo rí yín Sam Ọláolú Adémoyè wọ́n ní ṣòkòtò pàǹpà wọ́n ní ọmọ wa ní o ẹ̀jẹ̀ kò ṣe o ìyá mi ṣòkòtò pàǹpà. ẹ bá mi sọ fún ọ pé kó pè mí mo ti ń wá nọ́mbà wọn. ẹ jọ̀ọ́ wọ́n ní kẹ́ ẹ pé àwọn bàbá wa Sam Ọláolú Adémoyè wọ́n ní kẹ́ ẹ pé àwọn bẹ́ẹ̀ àwọn tí ń wá nọ́mbà yín ẹ jọ̀ọ́ ẹ lè pè wọ́n ní ẹ̀yìn ètò yìí ẹ ṣé gan ni adúpẹ́. Choosing Rosemary ẹ ṣé ìyá mi Olúyọmí Olúpọ̀nlé ẹ ṣé mo rí yín lórí ètò àti gbogbo ẹ̀yin tí ẹ wò mí pátápátá gbogbo yín náà ni mo rí ìyá mi Caroline Fúnkẹ́ Òdúnúkàn wọ́n ní Olúwa máa tì yín lẹ́yìn in Jesus name ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín tábí wá ní káti ẹ̀ lọ àti sọ ọ́ níbẹ̀rẹ̀ bí ó ṣe bẹ̀rẹ̀ ibi tó dé àti ibi tó ń lọ ìní gbogbo wà níta tó à ń pò àti pò ó ti kí a ti sè é ó ti jiná ó ti gbàgbóró kan ó ti gbàlú kan tálẹ́ni tó tó bẹ̀ tó ṣe é àwọn èèyàn bira wọn léèrè wọn ni ta ló tó bẹ̀ tó lè ṣe é kò sẹ́ni méjì tó lè ṣe bí kò ṣe Gbẹ̀du magazine àwọn náà ni wọ́n tún ṣe ọbẹ̀ eléyìí ó ti sè é wọ́n ti jiná wọ́n ti pò pọ̀ wọ́n ti rò gbogbo ẹ̀ ó ti kí dáadáa ohun kan tá à ń perí ẹ̀ o náà ni a ti ń gbọ́ gala night àtẹ̀sẹ̀ bí gala tá à ń jẹ ní Nàìjíríà eléyìí ṣe gala tá à ń jẹ ní Nàìjíríà ìvẹ́ǹtì lélẹ́yìí o ìpè òun ló wà níta tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá mi ìvẹ́ǹtì yìí kí ni nǹkan tí ẹ rò débẹ̀ báwo lẹ ṣe púpọ̀ ìyẹn gala night tí tá à ń perí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ ṣe gan a ti máa tó bí ọdún kan àbí ọdún mẹ́ta sí tí a ti mú déètì yẹn because ọjọ́ yẹn di 24 yẹn gangan ó jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì sí láàrin àti ìyàwó mi so a ti máa mú ọjọ́ yẹn pé a fẹ́ ṣe ọ̀pọ̀pọ̀ ní last year a book one a share everything at the last minute akọ dédé cancel ẹni for no reason sígbà tó wá di ọdún yìí mo á sọ bí àwọn oníwà ní cancel tọdún yìí o pé a dẹ̀ máa ṣe ó dé mi àti ẹnìkan láwọn mẹ́ta máa jókòó àméjì a máa ṣe tọdún yìí so òun la fi wá rò pé ok tọdún yẹn wá wò a ti fẹ́ ṣí tẹ́tẹ́lẹ̀ à ń rò bó tọdún yẹn wá wò pé ok ìyàwó mi ó máa ń wà lórí YouTube ní every Sunday ó máa ń ṣe oúnjẹ Nikki's Kitchen. mi ò mọ̀ lọ́wọ́ ṣíbí ni wọ́n. máa jẹ wá every Sunday ló máa ń wà lórí YouTube tó ń kọ́ àwọn èèyàn bọ́ ṣe ń ṣe. àwọn èèyàn bọ́ ṣe ń ṣe oúnjẹ. ó sì jẹ́ ká kúkú ṣe ti ọdún yìí ká lọ gba ibi tó da ibi tó ní kitchen ká ṣe oúnjẹ fúnra wa ká dẹ̀ invite àwọn èèyàn kan wá kọ́kọ́ sanwó kékeré wọlé káwa dẹ̀ ṣe oúnjẹ pẹ̀lú owó tó sọ kò yé gbogbo wọn gbádùn ara wọn kan máa lọ́lé ìtàfidá ìtàfimú gálánà ìtàfimúlẹ̀ nìyẹn pé ok Gbẹ̀du magazine in conjunction with Nikki's Kitchen nǹkan báyìí ní on the 24th of December la fi múlẹ̀. ó náà lẹ ti gbọ́ yìí o gala night ó máa wáyé ní on the 24th of December 2018 gala night ó máa dùn ó máa lárinrin torí pé pẹ̀lú àwọn àkójọpọ̀ àwọn nǹkan kan in conjunction tí gbogbo ẹ̀ tó rò pọ̀ mọ́ra mo mọ̀ pé ọjọ́ yẹn kódà everybody gbọ́dọ̀ wọ ṣòkòtò láti lè bú gíga dáadáa níjọ́ yẹn nítorí mo mọ̀ wípé ó máa láti kẹ́ torí pé àwọn DJ tán máa kànlù sí wa níbàdí àwọn DJ tán máa wà on the stand níjọ́ yẹn àwọn tí ò ṣe fọwọ́rọ́ ti sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa DJ nílùú London tá a wà yìí àwọn náà máa wà ní event yẹn láti fún wa ní orin ọlọ́kan òjọ̀kan ní ọjọ́ yìí olórí ìyá mi ọjọ́ yìí gẹ́gẹ́ bí dádì ṣe sọ mo ti rí àṣírí ẹwà lára dádì ẹ̀yin rẹ̀ abájọ ẹ̀yin rẹ̀ ń dín ata sí dádì lẹ́nu ọ̀dà bẹ́ẹ̀ ọjọ́ yìí kí nìkan tí àwọn èèyàn kan máa expect látọwọ́ Nikki's Kitchen kan máa expect lọ́wọ́ yín jọ yìí. Okay, as bí dádì wa ṣe sọ Nikki's Kitchen ní a lot of food láti prepare fáwọn èèyàn for that day. Wow. So mo advise àwọn èèyàn tó bá máa wá kán má jẹun láti nǹkan bí àárọ̀ because ó máa ní agbára because there will be a lot of food tá a fẹ́ fáwọn èèyàn jẹ bí jollof rice, fried rice,
pepper soup, ẹja, grilled fish, àti dùndú, àkàrà, pọ̀pọ̀. Gbogbo àwọn nǹkan yìí ni mo ti ṣe lórí YouTube, which is àwọn èèyàn dẹ̀ fún mi ní good comments lórí gbogbo wọn. So mo wá ní kí n kúkú tẹ̀yìn to live. Pé káwọn èèyàn orí live and direct bẹ́ẹ̀ ṣe ń ṣe é. So it will be very, very interesting night. So káwọn èèyàn wá síta kí wọ́n wá jẹun, kán dẹ̀ enjoy ara wọn. So ó náà lẹ ti gbọ́ yìí ẹ̀yin èèyàn mi, a fi tàǹsìkò yìí a fi pe gbogbo wa pátápátá. Ẹlòmíì on the 24 ẹlòmíì a máa ronú pé bo lòun tiẹ̀ fẹ́ lọ. Ẹ mọ̀ pé tó bá ti di ìlú UK tá a wà yìí àsìkò December ìlú máa ń dá, ẹlòmíì àti travel. Àmọ́ torí kó má bàa wá yọ ọ́ lẹ́fẹ̀mí àti ká má kàn tilẹ̀kùn mọ́rí. Torí ẹ̀ náà ni Gbẹ̀du magazine in conjunction with Nikki's Kitchen ni wọ́n fi pawọ́pọ̀ wípé ká wá síbi gala night yìí ó máa dùn. In fact still níjọ́ yẹn ó máa wà everywhere ni. Ẹ̀yin náà ẹ kàn ṣáà mú dádì, ẹ̀yin mọ́mì ẹ mú dádì ẹ̀yin náà ẹ mú mọ́mì. Àwa olólùfẹ́ ti jẹ́ wípé a ṣì wà lójú ọ̀nà, jẹ́ káwa náà múra wa. Boyfriend and girlfriend jẹ́ ká múra wa. Àwa tá a ti ẹ̀jọ́ rẹ̀ gan ọ̀rẹ́ méjì míì gan a lè múra wa kájọ wa gbádùn ara wa níjọ́ yìí. Gala night ni wọ́n pe ọjọ́ yìí on the 24th of December 2018 òun ló máa wáyé ní ọjọ́ yìí. Gbogbo wa pátápátá là ń pè owó ìwọlé tó máa fi wọlé ń jọ́nà £25 lẹ́pẹ́ fún orí kan. Àmọ́ tá a bá rí àwọn bíi èèyàn bíi 10 table of 10 sọ pé wọ́n lè para wọn pọ̀ pókè mi ò tiẹ̀ fẹ́ jókòó tẹ́ ní bọ́ọ̀dì, mo fẹ́ kó jẹ́ pé mi àtàwọn kákọ́ọ̀sì mi lájọ máa wà ń bẹ̀ pé àǹfààní wà fúrú ẹ̀yin náà bẹ́ẹ̀ tó jẹ́ pé bóyá èèyàn àtàwọn ọ̀rẹ́ yín lẹ́jọ́ fẹ́ jókòó, ó lè jẹ́ with family or with your friends tẹ́ kò fẹ́ mú ní table sí yín. Table yẹn is £200 fún èèyàn 10 tẹ́ lè jókòó pẹ̀lú ara yín níbẹ̀ láì ṣe pé bóyá ẹnìkan kan jókòó tì yín. Ìyẹn náà ó wà available níjọ́ yẹn. Then another one is VIP table òun náà wà níbẹ̀ níjọ́ yẹn which is £50. Ìyẹn ni wípé mo fẹ́ gara tán ìgara chicken pé mo fẹ́ gara pé ń jẹ́ yẹn mo fẹ́ wà wájú báyìí, ìyẹn ni VIP o. £50 ló bá dé péré ni owó tẹ́bí ta bá mú dé búkànsìn ló bá fi jíjalẹ̀. Pé kí a wá fi jẹ àjẹyó àti àjẹṣẹ́kù àti àdìlọlé ní ọjọ́ ìyẹn ni VIP níbi tẹ́ máa gara sí. £50 náà ni wọ́n pé owó tí ò gara, owó ìdákọ̀ọ́mù lásìkò tá a fi ń jẹun tàbí tá a kàn fi ń ṣe shopping fáwọn ọmọ tọmọ bá gbọdún dé sí ìyá mi. Ẹ wò ó tẹ́ bá ṣe shopping £100 láàrin ìṣẹ́jú méjì ó ti parẹ́, wọ́n ti jẹ́ tán nìyẹn. Pé ká wá fi gbádùn ara wa, káwa náà rèé ká lè enjoy Christmas nínú ilé wa. Pé bá àti ẹ̀ travel bá a lọ síbì kankan ibi yìí wà láti jẹ́ pé ká wá gbádùn ẹ̀mí ara wa. Àwọn DJ wa tó máa wà ní stand níbẹ̀ ńjọ́ yẹn First Choice KC ó máa wà ńbẹ̀. Ẹni tá a tún wá mọ̀ bí ẹni mowó ìyẹn Kashif Dafash àwọn náà máa wà níbẹ̀. Ọlọ́run gbogbo àlùjó hip hop lóríṣiríṣi àwọn old school tẹ́pẹ́ ẹ máa tún rántí àwọn ìgbà tẹ́ ti ṣèwé àwọn náà gbogbo ẹ̀ náà máa fún wa ní ìjọ yẹn. Wọ́n pe gbogbo pé ká wá níjọ́ yìí ká wá gbádùn ara wa. Ìyẹn tá a pè ní Gala Night and the end of the year party 2018. Níbo ló ti máa wáyé? Ẹlòmíì lè máa wò pé àwọn rò bóyá ìtòsí ni. Àmọ́ gẹ́gẹ́ bí Mr. Gbẹ̀du ṣe sọ lẹ́ẹ̀kan wípé káyé lè gbà wá pé torí ẹ̀ làwọn ṣe wá ọ̀ọ̀lù ńlá ẹ̀dẹ̀mọ̀tẹ́ bá fẹ́ ọ̀ọ̀lù ńlá ń ṣe tó posh èèyàn ní dúró ní èèyàn ní sọ́gbọ́yà èèyàn kàn fẹ́ lọ sí abẹ́ ilé kan pé ibi tó máa wà consitive fún wa tó jẹ́ wípé àwa gan máa gbádùn ara wa tẹ́pá máa jókòó tá a enjoy owó tá a ná tá a gbádùn oúnjẹ tá a fẹ́ jẹ torí ẹ̀ ló jẹ́ kí wọ́n wá hall yìí fún wa. Hall yìí ó wà ní Cavendish ìyẹn ní Backwaiting Hall Edgware Road ní Collingdale NW9 5AE NW9 5AE ní postcode tó máa gbé yín débẹ̀. Aago 9 alẹ́ náà ló máa bẹ̀rẹ̀ from 9 PM to 3 AM ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ yìí. Ṣé kìí ṣe pé bóyá táwọn èèyàn bá dé pé bóyá ẹni tí ò bá ti dé bóyá bíi 9 yẹn pé bóyá kò lè ráyè wọlé mọ́ àbí ẹni táwọn èèyàn bá dé wọ́n máa ráyè wọlé. Nǹkan tó à ń sọ tí à ń tọ́ láti sọ fún àwọn èèyàn wa ni pé
tí ẹ bá tètè dé ẹ ní miss oúnjẹ kankan because tá a bá fẹ́ sáàfù jollof rice láti 9:30 ti di 10:30 tó bá ti di 11 jollof rice ẹ ti tán nìyẹn o ṣé kò yẹ yìí tó bá dé 12 tó rò pé bá jẹ jollof rice o dùndú ló kù tó bá jẹ kò yẹ yìí tó bá dé 1 àkàrà nìkan ló jẹ kò yẹ yìí bọ̀ tó bá ra tíkẹ́ẹ̀tì ẹ̀ ń sìn tó tètè dé owó gbádùn gbogbo ọjọ́ tó bá dé ra tíkẹ́ẹ̀tì sí £25 ni bọ̀ tó bá wá sí ẹnu ọ̀nà £30 ni o. pé ẹni tí ò bá ti ra tíkẹ́ẹ̀tì ẹ̀ ń sìn tán bá wá dé ẹnu ọ̀nà £30 ló máa jẹ́. £30 ló máa gbà lọ́wọ́ ẹ̀ kì í ṣe mi ọ̀wọ́ tó wà lẹ́nu ọ̀nà ló máa gbà lọ́wọ́ ẹ̀ bọ̀ tó bá fẹ́ mi £25 sí ìbáṣepọ̀ tó wà lẹ́nu ọ̀nà ẹ̀ kọjá kó wọlé ṣé kò yẹ yín àdẹ̀fẹ́ tí káwọn èèyàn ra tíkẹ́ẹ̀tì wọn ká lè mọ bá ṣe máa ṣe budget oúnjẹ and everything oúnjẹ máa wà níbẹ̀ ọtí nìkan lẹ́kọ̀ọ́ máa fowó rà gbogbo tó kù ọ̀fẹ́ ni ọkọ̀ tẹ́ fẹ́ mu òun nìkan lẹ́ máa rà. wípé nǹkan tí ẹ máa jẹ wọ́n ní ọ̀fẹ́ ní gbogbo yẹn àmọ́ ẹlòmíì lè fẹ́ mu tajútajú pókè mo fẹ́ wà háì wọ́n ní ẹ máa fowó rà ni kí a lè mọ̀ ẹ́ kó má di kó máa débẹ̀ jẹ́ pé bọ́ mi sẹ́gbẹ̀ẹ́ tí mo sọ fún wa náà wọ́n ní jíjẹ mímu gbogbo ẹ̀ ló ní àwọn máa rí ń bẹ̀ ó náà lẹ ti ń gbọ́ yìí pé ní ọjọ́ yìí tá a bá fẹ́ mu ọtí a máa fi owó wa máa fi rà á àmọ́ gbogbo nǹkan tá a bá fẹ́ jẹ ìrọ̀rùn náà ló bá dé tí wọ́n bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì yìí àwọn ibo ni wọ́n ti lè rí ṣé ó ní àwọn ibi tẹ kó sí àbáwọn tí wọ́n lè pè àbí ibi tí wọ́n ti lè ríra. tó bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì nọ́mbà mi wà níbẹ̀ tó lè pè mí ọ̀ kí wọ́n lọ sí online www.bedumagazine.com wọ́n ríra ń bẹ̀ ọ̀ kọ́ pé à ń sẹ́ndì electric ticket sí wọn nọ́mbà mi ni. ẹ fún mi ní ẹ bá mi pe nọ́mbà yẹn jáde. nọ́mbà mi ni 077 077 930 17 688 688 ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí fún àwọn tó wà nílé. 077 930 17688. ó náà ni ẹ ti gbọ́ yìí nọ́mbà tẹ lè pè sí rèé fún ẹ̀yin tẹ bá fẹ́ ra tíkẹ̀tì tẹ bá fẹ́ pè wọ́n ẹ lè pe nọ́mbà Gbẹ̀du magazine lórí 077 930 17688 òní nọ́mbà wọn tí ẹ lè pè sí. Mr. Sam Ọláolú wọ́n fi nọ́mbà wọn bóyá nọ́mbà wọn fi sílẹ̀ wọ́n fi sílẹ̀. Ìyá mi Annie Àdìsá ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa wà lẹ́jọ mi lórí ètò àwọn náà ni ẹ ń wò yìí Gbẹ̀du magazine pẹ̀lú olórin wọn àwọn náà ni ẹ ń wò lórí ètò yìí Mahmood Ojo Mike wọ́n ní ẹ kú ìsinmi òní ẹ kú ètò ẹ ṣé àdúpẹ́. A máa retí yín ní on the 24th of December 2018 níbi gala night tó máa wáyé gbogbo apáta náà là ń pè nọ́mbà tá a lè pè sí nìyẹn tá a bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì yìí tàbí ká lọ sí wẹ́bsáìtì wọn ìyẹn www.gbedumagazine.com òun náà ni ẹ lè lọ ẹ rí tíkẹ́ẹ̀tì ẹ rí rà ń bẹ̀ tàbí kí ẹ pe nọ́mbà wọn á dá nílò wọ́n lè sẹ́ndì ẹ̀ sí yín tẹ́ bá ti sanwó yín àwọn tá a bá fẹ́ rà á sí £25 ni àmọ́ tá a bá wá sọ wípé a fẹ́ débẹ̀ níjọ́ yẹn £30 ló máa jẹ́ lẹ́nu ọ̀nà òǹtorí ẹ̀ ó ṣe jẹ́ pé káyìn náà ó tètè múra kíákíá kẹ́tètè ra tíkẹ̀tì yín gbogbo nǹkan tá à ń sọ yìí à ń sọ̀rọ̀ nípa next week Monday òun à ń sọ̀rọ̀ nípa èyí kò tí ì pẹ́ jù fún àwa tá a bá fẹ́ ra tíkẹ̀tì ẹ jẹ́ ká ìtìra kára fẹ́ bí kára fara ẹ rà á fọ̀ rẹ̀ yín ẹ rà á fọ́kọ yín ẹ rà á fún ìyàwó yín kọ́ra fọ́ta wọn náà kó tún rà fáwọn ọ̀tá wọn náà kó náà wá kó wá gbádùn ẹ̀mí ẹ̀ tó bá gbádùn ẹ̀mí ẹ̀ tán á lè lọ á lè forí jí wọn. á lè bọ́ sí kọ̀rọ̀ òbí kan ní àlùmọ̀dé ṣe lágbájá o mo gbọ́dọ̀ darí jí o tó ẹ jẹ́ kí àwa náà rà á ìjẹ́ àwọn tó bá ní ọmọ tó dẹ́ lòmíì ìjẹ́ àyè wà fún àwọn ọmọ níjọ́ yẹn àbí. This is adult night only kò sáyè fún láti gbọ́ ọmọ wa or láti wá pẹ̀lú ọmọ so everybody lọ́wọ́ ẹni tó máa look after ọmọ wọn for that night it's only one night so one night is for adult night only. Ó náà lẹ ti gbọ́ yìí wọ́n ní kò sí àyè fún àwọn ọmọ
pé àwọn adult ló wà fún pé káwọn àgbàlagbà àwọn ọkọ àtìyàwó ọ̀rẹ́ ni boyfriend and girlfriend ni bóyá colleague ẹni bí iṣẹ́ ni tó kàn tí ẹ̀wọ́ pé jẹ́ kájọ ní nice time jáde àwọn àgbàlagbà ló wà fún wípé kò sí àǹfààní fún àwọn ọmọ fún àwọn àtàbáwò pé àpẹyà máa mú ọmọ dání kò sí àǹfààní níjọ́ yẹn ẹ má jẹ́ kí a gbàgbé on the 24th of December 2018 òun náà ní Ghana night yìí gbogbo wa pátápátá òun náà ní à ń pè ẹ jẹ́ kí n sáré róòlù ẹ̀ náà kí àwa náà ká sáré gbọ́ jíǹgù ẹ̀ káwo bó ṣe ń lọ mú bọ̀ náà. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoobs.com. www.bedumagazine.com. Phone 077-930-017688. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Collindale. For tickets, contact Bedu Magazine 1 at shoobs.com. www.bedumagazine.com. Phone 077-930-017688. ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń gbọ́ wa òun náà lẹ ti gbọ́ yẹn níbi tó ti máa wáyé ẹ̀yin náà rí wípé afato iyọ̀ dùn ṣúgà gan ó tó gbogbo ẹ̀ ló wọnú ẹ̀ ẹ ṣeun ìyá mi Annie Adisa wọn kì í wọn ní happy Sunday wípé àwọn kì í Maria Jones wọn ní well done Uncle Gbedu pé àwọn náà kì í ìyá mi Ìyábọ̀ Adébọ̀jẹ̀ láti Amẹ́ríkà àwọn náà mo rí ọwọ́ wọn lórí ètò bàbá mi Sam Ọláolú Adémóyè wọn ní ó ga o alárinrin òun náà nìkan tí à ń sọ yìí ó máa dùn bẹ́ẹ̀ ló dẹ̀ máa lárinrin lágbára Ọlọ́run Bertrand Ọbátóyè Becky ẹ̀ṣẹ́ Larry Fash ẹ̀ṣẹ́ Ayaba Esther Praise àwọn náà mo rí wọn lórí ètò àwọn náà wọ́n wò wá òun náà lẹ́tí wò yìí Gala Night òun náà ni à ń pe gbogbo wa sí pé ká darapọ̀ mọ́ wọn ní ọjọ́ yìí ká wá gbádùn ẹ̀mí wa in conjunction with Nikki's Kitchen níjọ́ yìí gbogbo àwọn àsè tí wọ́n ti ń kọ́ wa lórí YouTube tá a ti ń wò ẹ̀wá níjọ́ ìkẹwàá wò live and direct níjọ́ yẹn kẹwàá tèsí ẹ̀wẹ̀ má kàn máa fojú wò lásán torí ẹ̀ náà ṣe wá fẹ́ gbé ká yín mọ́lé báyìí ìpè kẹwàá £25 òun náà ni owó wọlé ẹ jẹ́ ká tètè pé ká ra tíkẹ̀ẹ̀tì wa kó tó di wípé àsìkò máa lọ àwọn tá a bá fẹ́ rà lẹ́nu ọ̀nà £30 ló máa bọ́ sí àwọn tá a bá dẹ̀ fẹ́ wá pẹ̀lú ọ̀rẹ́ family friends níjọ́ yẹn table of 10 ó wà which is £200 tẹ́ pé ẹ̀fẹ́ kẹ́nìbọ̀dì wà lórí table pẹ̀lú yín àwọn tá a bá dẹ̀ fẹ́ ra VIP £50 ni pé ẹ̀fẹ́ jókòó ẹ̀fẹ́ gara tán níjọ́ yẹn pẹ̀lú owó yín £50 ni VIP ní ọjọ́ yìí ẹ má gbàgbé gbogbo apátápátá là ń pè ibi tó ti máa wáyé òun náà ní Cavendish Banqueting Hall Edgware Road ìyẹn ní Collindale London NW9 5AE London NW9 5AE time is 9 p.m. to 3 a.m. láti aago 9 alẹ́ títí di aago 10 àárọ̀ òun náà ni ó máa wáyé ìyẹn on the 24th of December 2018 a máa retí gbogbo yín tí ẹ bá fẹ́ ra tíkẹ̀tì yín ẹ lè pe Bedu Magazine ẹ lè pè wọ́n lórí aago wọn èyí tí ṣe 077-930-17688 lẹ́ẹ̀kan sí 077-930-17688 tàbí kẹ́ lọ sí orí wẹ́bsáìtì wọn www.bedumagazine.com ẹ máa rí tíkẹ̀tì yín rà níbẹ̀ a máa retí yín níjọ́ yẹn ẹ má gbẹ̀yìn ẹ jẹ́ káwa náà gbádùn ẹ̀rọ ọmọ tó bá ṣiṣẹ́ déédé ó gbọ́dọ̀ lásìkò ìgbádùn ẹ má jẹ́ kákan máa ṣiṣẹ́ ká má yọ ẹjọ́ kan sílẹ̀ pé ká fi gbádùn ẹ̀mí wa a máa retí yín níjọ́ eléyìí ó máa dùn máa lárinrin ó lálẹ́ wù nílùú London ni ẹ̀yin náà dẹ̀ máa gbádùn ní ọjọ́ yìí a máa retí gbogbo yín pẹ̀lú àṣẹ Elédùmarè kí n tó máa lọ olórí mi bóyá ní ìkọ̀kọ̀ sí ẹ fẹ́ bá mi fi kún kí n tó padà sí ọ̀dọ̀
bàbá mi níbí yìí. Nǹkan tí mo fẹ́ sọ náà lẹ ti sọ, ẹ ti bá wa sọ àfọ̀bẹ̀ pé anybody àwọn tó máa fẹ́ wá kán ra ticket wọn in time because ó ti fẹ́ dé tán just next week. So àárọ̀ àwọn èèyàn kan ra ticket wọn in time because àbẹ̀káwọn èèyàn san extra on the gate. Please buy your ticket in time. So we see you on Monday. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan ni ìyá mi, ẹ ṣé àdúpẹ́. Bàbá mi Gbẹ̀du, ká tó máa lọ, mo lè rò ẹni kankan tẹ́ tó fẹ́ sọ fún àwọn èèyàn yín àtàwọn olólùfẹ́ yín pé lọ́jọ́ yìí kán pàdé yín live and direct níbẹ̀ ẹ máa wà níkàlẹ̀ fún wọn. A dẹ̀ fi ń dá wọn lójú pé maximum security ó máa wà ń bẹ̀ níjọ́ náà fún gbogbo àwọn ènìyàn. Ẹ bá mi tún sọ fáwọn èèyàn wọn nílé. ẹ ṣe gbogbo ẹ tẹ̀ ń wò wá o àdúpẹ́ tẹ̀ ń wò wá o ẹ jẹ́ bá bọ́kásẹ̀ fọ́wọ́n ọ̀rẹ́ yín pé nǹkan bá bá yín ṣẹlẹ̀ lọ́nà 24th a lè dúpẹ́ lọ́wọ́ ìbílẹ̀ rédíò tó gbà wá láàyè láti wá síbí mo mọ̀ pé ó ti tọ́jọ́ mẹ́ta kan tẹ́ ti ń pè mí tí mo sọ fún mo ń dẹ́gbọ́n yọra mí lẹ̀ but ní àsìkò yìí mi tó yọra mí lẹ̀ mi lè mọ̀ pé nǹkan ńlá bàjẹ́ báyìí ló wà níbí ẹ kú iṣẹ́ náà Ọlọ́run á máa fún yín ní okun náà Ọlọ́run á máa gbé iléeṣẹ́ yín ga iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà tẹ́ ń tẹ̀lé mi gbogbo wọn tẹ́ pé mọ̀ mí àbámẹ́tẹ́tẹ́ mọ̀ mí ẹ ṣé o lórí mò ń rí ọwọ́ gbogbo yín lórí gbogbo wọn tó ń tẹ̀lé mi tó ń bá wa ṣe nǹkan mi èèmọ̀ dájú inú wọn ẹ má tún rí mi tàbá tún máa ní bínú sí mi pé mi ò kí ọ̀wọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o ẹ ṣé tẹ́ ń tẹ̀lé mi àti ìyàwó mi o tẹ́ ń tẹ̀lé pẹ̀lú magazine tẹ́ ń tẹ̀lé Nikki's Kitchen afẹ́ mú yín we want to confirm to you all pé ní ọjọ́ yẹn lọ́rọ̀ pàtí ìtàmáṣe yẹn rí. Because we have one of the two best DJ in town. We have DJ KC and we have Kashif the Flash. Tẹ́ bá dẹ̀ ń jáde dáadáa ẹ mọ̀ pé àwọn DJ méjì wọ́n ṣe DJ kékeré. Atúndẹ́nìkan náà tó bá akọrin náà Andrew Bello tó jẹ́ ọmọ mi gangan tó náà bá akọrin jọ yẹn ṣé kò yẹ yín gbogbo wọn náà làwọn kó jọ. Ẹ wá tó wá tọ́kì nìkan wò àwọn kan máa ń bi mí léèrè pé ó máa ń look fresh kí ló ń jẹ nǹkan tí mò ń jẹ mo fẹ́ fi kí gbogbo yín náà wá tọ́wò lọ́jọ́ yẹn náà ẹ jáde ẹ wá rọ̀ wá lọ́wọ́ ẹ wá jẹ oúnjẹ tó make sense kò yẹ yín kẹ̀lẹ̀ wá jó ijó tó make sense kẹ wá sàdúgbò tó make sense torí ẹ̀ la ṣe gbé síbẹ̀ tàjú ẹgbẹ́ yín tẹ̀lé ń tẹ̀lé wa tẹ̀lé pẹ̀lú magazine àti Nikki's Kitchen ọlọ́wọ́ máa ràn gbogbo yín lọ́wọ́ ọlọ́wọ́ adẹ́wà pẹ̀lú yín o ẹ má gbàgbé wẹ́bsáìtì wa ní www.gbedumagazine.com ní ojoojúmọ́ la máa ń release story lórí blọ́ọ̀gì wa àdó lórí magazine nìkan we release story every day what is going around here in Nigeria on our web just visit us and do one or two things tí wọ́n dẹ̀ di weekend náà má gbàgbé kó lọ sí Nikki's Kitchen wàá rí oúnjẹ tá à ń ṣe ń bẹ̀ wàá rí kọ́ anybody tó bá lè lọ sórí Nikki's Kitchen tó bá lè fi comment lẹ̀ pé òun wò wá lẹ́yìn àfúnitọ̀ ní tíkẹ́ẹ̀tì kan àbẹ́ẹ̀kọ́ mọ́ mi. Ìgbà mọ́ mi ní surprise lọ́dún package tẹ́lẹ̀. Ẹ̀mí mo fi ṣiṣẹ́ yẹn ẹ̀mí darí mi yẹn ókè wọ́n ní mo wà tún fọ́ ọdún ọ̀rẹ́ kí mọ́ mi bá aṣọ tó kú o. Ẹ bá mi já wọn olólùfẹ́ yín sí i. As bó ṣe wà tún forward. Ẹ bá mi já wọn sí jàre. Gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wo YouTube page mi or channel mi mo really dúpẹ́ lọ́wọ́ everybody because nígbà tí mo ti bẹ̀rẹ̀ 2 years ago gbogbo everybody tó ń wo all of you I love you all you really amaze me I love everyone because wọ́n fún mi ní encouragement láti ṣe more I thought it's something that I would just do 1 or 2 video and forget about it but the response I have back from all of you give me more thing ó fún mi ní okun láti ṣe mí because wọ́n ní ẹni tó bá dúpẹ́ orí àná àgbà mí sí torí response mo ń rí ó really surprise me so every Sunday I try to make 1 or 2 video ẹ ṣé gan I really appreciate you all I love you all nǹkan tí mò ń ṣe lẹ́nujọ́ mẹ́ta because of the event a fẹ́ ṣe mo give 2 tickets away every time tí n bá ti make a video and if
anyone to back comment first or second have one ticket each because mo ti ń ṣe láti last week nìyẹn. So please watch out for Nikki's Kitchen. I'm going to be making more video. Put your comment below and you get 1 ticket from me. Please make sure you live in UK. You live in UK, you get 1 ticket. Torí tẹ́ bá ń gbé Naija or elsewhere, there is no way. There is no way I'm going to give you a ticket. Please, before you leave your comment below, make sure you live in UK and you get 1 ticket each. Thank you so much. I really appreciate you all. Keep watching my video because I still have a lot to put there. I still have a lot of food inside me to put out to people because I love cooking. It's my passion. Please keep watching and leave your comments below. Thank you. I really appreciate you. Love you all. Thank you very much. And last thing, I develop a radio because one really was, in fact, me really worried. Today is my first time, but in fact, I really was surprised with nǹkan ṣe fún wa. Thank you so much. We really appreciate you. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa dúró tì yín. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé, ó máa yọrí sí rere in Jesus' name. Ẹ ṣé gan. We love you. We really appreciate you. Thank you so much. Ìyàwó mi máa ń like ibi tó clean. Ó máa ń like everything tó wà. We need to put her on board. We need to do something. We need to put her on board with us. A máa ṣe nǹkan papọ̀. We need to upgrade this place because bẹ́ẹ̀ ṣe sọ Yorùbá yẹn, I'm amazed because nígbà tí mo wà ní school tá a bá ń ṣe Yorùbá, you know one thing, tí Yorùbá ti ṣàbí bá ń read Yorùbá, máa dákẹ́, kò sí nǹkan tó lè tó mi because bó ṣe máa kà pẹ̀lú àmì yẹn, inú mi máa ń dùn ní ẹgbẹ́ fún mi kí n kà. I really appreciate you. So I'm a rain àti daddy on that day. Because gbogbo oúnjẹ ni mo fẹ́ fún yín jẹ. Kò sí wàhálà. Ẹ jẹ́ má jẹun wá. Máa jẹ́ gbogbo ẹ̀ máa tún jíṣẹ́ kẹ̀wá lé. Ẹ má jẹun wá látàárọ̀, gbogbo oúnjẹ máa fún yín jẹ daddy. Ẹ ṣé. Máa tún jíṣẹ́ kẹ̀wá lé. Ẹ ṣé Ọlọ́run á máa wà pẹ̀lú yín. I really appreciate you. Thank you so much. Welcome, ẹ ṣé gan ni ẹ máa. Wòlíì dada Dámilọ́lá Suara olùṣọ́ CCC ẹ ṣé gan ni mo dúpẹ́. Kí n tó máa yọ̀ǹda yín, kí ni káwọn olólùfẹ́ yín máa expect from 2019? Kí ni kán máa expect látọ̀dọ̀ Gbẹ̀du magazine? Ṣẹ́rí mọ́mì kì í wá purọ́ fún yín ní 2019 yẹn. Ẹ má jẹ́ kí n sọ tán. Ẹ ká má ti gbé sí. Because our magazine kékeré tá à ń ṣe ń sìn, àwọn èèyàn láìkì. Ṣé kò yẹ yìí? So ó bá ara lé olóko. Kò sí òòlè míì sí ẹ̀. For example, shows a máa ṣe ní one edition lé lórí. Gbogbo àwọn tó bá wá ló máa wà nínú edition yẹn. And ẹ wá rí beauty ẹ̀. À á fún yín ní kọ́pì kan tó lọ. Ẹ rí beauty ẹ̀, ẹ rí nǹkan tá à ń sọ. So iṣẹ́ títí wa wo kì í jókòó. Wàhálà títí ló lónìí. Àbí ó ní gbìyànjú sí yín. Wàhálà à lè sùn. À kì í sùn because iṣẹ́ yìí, iṣẹ́ tí inú wa dùn sí ni. Nígbà mi a lè wà l'Amẹ́ríkà, a lè wà Nàìjíríà lẹ́yìn, ó dọ̀nà ká wà l'Amẹ́ríkà. Iná lè gbé wa kiri. Nǹkan tẹ́yìn ń pè ní eré yẹn gangan ní ìdùnnú títí wa. Ṣé rántí pé gbàtà wa school máa sọ pé all work and no play make Jack say no, but àwa láwa bí fún yín láti jẹ́ kẹ́ ṣeré tẹ́ bá ti ṣiṣẹ́ lọ. Tẹ́ bá dẹ̀ ti ṣiṣẹ́ lọ padà wá bá wa káwa fún yín nímọ̀ because tẹ́ bá ṣe ń gbádùn ara yín bẹ́ẹ̀ lẹ́nu ara yín máa ń jọ̀dọ̀ sí. But tẹ́ bá ń ṣiṣẹ́ jù tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ ń gbádùn ara yín mi tẹ́ ń ṣe fún wọn. So ẹ jáde wa ẹ wá gbádùn ara yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ní pàtí ṣe ní gbogbo lẹ́sìá ẹ pè wá a ní sáàsì yín lọ́wọ́. Ìyá mi Olúyọmí Olúpọ̀nlé wọ́n ní what the website for women in internet I want to watch it. Wọ́n náà fẹ́ watch ní lórí internet orí YouTube. Orí YouTube ni is Nikki's Kitchen. Nikki's Kitchen. Nikki's Kitchen on the YouTube. Orúkọ mi ló máa come out first. Ẹ má gbàgbé láti fi apostrophe sí Nikki is NIKKY
_S kitchen. Tẹ́ bá ti type yẹn ó máa jáde straight away lórí YouTube. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, ara àwọn olólùfẹ́ wa níbi àwọn máa ń like gbogbo any event wọn bá àwọn màmá wọn máa ń wà níbẹ̀ ní all the time fún wa. Màmá ni wọ́n nàbí. Màmá ni wọ́n. Àgbàlagbà ẹ ṣé ma. Àwọn èèyàn ti yín nìyẹn. Òye ló yẹ káà náà máa tọ́jú wọn. Tábí wọ́n lè jáde làwọn bá fún wọn tíkẹ́ẹ̀tì. Wọ́n ṣe gbàdúrà. Ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, ẹ pè mí lẹ́yìn ètò ṣẹ̀tìrìsì ẹ̀kẹ́ wá jẹ̀gbádùn lọ́jọ́ yẹn. Mo mọ̀ pé ìvẹ́ǹtì wọ́n máa ń dábàá tí bọ́pá ṣe ìvẹ́ǹtì lọ màmá ti ní níbo níbi ẹ̀dẹ̀ máa rí wọn gan bóró. Ẹ̀kọ́ máa bà á tọ́jú wọn. So a máa retí níjọ́ yẹn màmá mi Olúyọmí Olúpọ̀nlé, a lè sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni Gbẹ̀du magazine náà sọ fún wọn ní 2019 yẹn ó máa le jù ó máa dùn jù pé àwọn ọ̀kọ́kọ́ ti wà tó ti package jọ ká má ti ìbẹ́ǹsìn àmọ́ gbogbo ẹ̀yin tí a bá ti fẹ́ ṣènáwó ayẹyẹ ni fẹ́ ṣọjọ́ bí ìgbéyàwó òkú àgbà lẹ fẹ́ ṣe ni ẹ fẹ́ ṣe àjọ̀dún ìjọ ìkórè lóríṣiríṣi lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tàbí fẹ́ ṣọdún owó tó jẹ́ pé owó yẹn a fẹ́ wò pé ká ná pé ká kàn ná ní ẹ má wọ́ọ̀rì Gbẹ̀du àwọn á package àwọn á gbé gbogbo ẹ̀ wọ́n á bá yín package ẹ̀ tó máa jọ sínú. ìtù ẹ̀ ń ṣe nìkan àti ń ṣe pàtí náà tó máa ṣe pàtí tó máa fẹ́ ṣe oúnjẹ tó fẹ́ ká bá wọn àrẹ́jù ìjọwọ́ Nikki's Kitchen pẹ̀lú àbáyín gbé jókòó lóní kólóbó. Ẹ wò ó ìrọ̀rùn ti dé báyìí ẹ má wulẹ̀ já dààmú kiri mọ́. Size everybody wá. Pé lóní kálukú ibẹ̀ bá ṣe fẹ́ ni kékeré ní ńlá ni tó fi dórí ẹ̀ tó fi dé ńlá tán ẹ bá ti pe Gbẹ̀du magazine wọ́n á dá yín lò fún nǹkan tẹ́ bá fẹ́ event yín ni wọ́n á package everything fún yín tó yẹ pé ẹ ní láti máa dààmú kiri mo fẹ́ lọ Sókótó lọ́la mo fẹ́ lọ ìrọ́ àwọn ti ní gbogbo ẹ̀ létòlétò tí gbogbo ẹ̀ fi máa jọ yẹn ṣáàfi pè wọ́n kí ẹ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ta fún yín lẹ́ẹ̀kan ẹ ṣé gan ni mo dúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ gbọ́ wa nínú ilé ojú òní tì yín o torí ojú kì í ti owó ojú òní tì yín lágbára Ọlọ́run àwa náà lá máa wá yín náà lá máa bá bá dẹ̀ ṣe ń bá yín a máa bá yín lálàáfíà àti ayọ̀ lágbára àṣẹ Ọlọ́run gbogbo tá a bá ti gbé kalẹ̀ náà lẹ́ ń bá wa gbà á tún ti gbélé èdè náà ní báyìí ẹ bá mi gbó ẹ bá mi gbé bí ọmọ tuntun kí gbogbo ẹ̀ kó lè dùn náà ni àwa ara wa náà ni tiwantiwa ni bí àṣà wa ìbílẹ̀ rèé tiwantiwa ẹ̀kọ́ tó bá ti jẹ́ tiwantiwa ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká jọ gbé lárugẹ torí pé àgbájọwọ́ báyìí náà la fi ṣọ̀yà òṣùṣù ọwọ̀ báyìí wọ́n ní kí òṣùṣù ọwọ̀ báyìí òun náà lè yẹn lè fi ẹ bá yọ̀ ń gágá kan kò sí nǹkan tó lè ṣe lágbára Ọlọ́run a máa retí yín ní on the 24th of December 2018 fún gala night tiwa £25 ní tíkẹ́ẹ̀tì wa ẹ̀bọ̀ wìtìwìtì kẹwàá àti yín náà ọjọ́ yìí adùn aago 9 alẹ́ náà ló máa ti bẹ̀rẹ̀ títí di àárọ̀ ọjọ́ kejì náà la fi máa gbádùn ara wa gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan ẹ má gbẹ̀yìn níjọ́ náà bó bá dẹ̀ tún ṣe ń lọ àtún máa fún yín ní advert ẹ̀ títí di ọjọ́ yẹn kí Ọlọ́run ọba kó ṣọ́wá jùgbà yẹn lọ tí láti pàdé olórí mi ẹ bá mi dágbére fún àwọn èèyàn pé àwọn ará retí wọn ní ọjọ́ Monday lágbára Ọlọ́run. ok ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé o ẹ ṣé gan I really appreciate yín a máa retí yín ní ọjọ́ Monday on the 24th please ẹ jọ̀ọ́ ẹ jáde kẹ́ wá support Gbẹ̀du magazine and Nikki's Kitchen so a máa retí yín o ọdún tó ń bọ̀ yìí ọdún ayọ̀ lọ́lọ́run máa ṣe fún wa ẹ ṣé gan. àmì o ẹ ṣé gan ni Gbẹ̀du magazine ẹ bá mi kí àwọn tí yín pé ó dẹ̀ tún di ọjọ́ Monday pé a máa rí wọn níjọ́ yẹn. gbogbo ẹ̀yin ti tèmi àti ẹ̀yin gbogbo tìbílẹ̀ a máa rí iná di 24th o. ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn mi a máa pàdé lọ́jọ́ Monday lágbára Ọlọ́run àmọ́ bó bá ṣe tún lọ ẹ ṣáà ti mọ̀ pé ìyá àbàdàn yín bí òun jẹ́ kẹ́ gbẹ̀yìn bẹ̀ máa tún máa já yín sí títí tó máa fi di ọjọ́ Monday yẹn pẹ̀lú ògùn Ọlọ́run ọba èmi àti yín náà lájọ ló lè pẹ́ lágbára Ọlọ́run ọba àní pẹ̀dí torí pé ikú kì í pòfo àìsàn bẹ́ẹ̀ ni kì í ṣe omi o àrùn bẹ́ẹ̀ ni kì í ṣe àní ṣàìsàn àní pòfo àní rí dààmú pẹ̀lú ògùn Ọlọ́run ọba ọdún kérésì ọdún àìló máa jẹ́ 2019 ayọ̀ báyìí la máa fi wọbẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run títí ìgbà tí máa tún padà wá sí ojú ìwòran yín ká sùn láyọ̀ ká jí láyọ̀ ká tún pàdé níre ní ayọ̀ náà láti pàdé ó dìgbà kan náà ó dàbọ̀. Gbẹ̀du magazine in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9
9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Colindale. For tickets, contact Bedu Magazine 1 at shubs.com, www.bedumagazine.com. Phone 077 930 017688. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Colindale. For tickets, contact Bedu Magazine 1 at shubs.com, www.bedumagazine.com. Phone 077 930 017688. Bedu Magazine, in conjunction with Nikki's Kitchen, Gala Night and End of Year Party. Free food all night, jollof rice, fried rice, assorted meat, chicken, pepper soup, fried yam with Nikki's signature hot chili, puff puff and akara. DJ Casey and DJ Kashif, MC Kwame Amponsa. Book your birthday table now. Tickets are running out. 24th December, time 9 p.m. to 3 a.m. at Cavendish Banquet in Edgware Road, Colindale. For tickets, contact Bedu Magazine 1 at shubs.com, www.bedumagazine.com. Phone 077 930 017688.